Mo ti kí yín káàbọ̀ sórí ètò yín ètò wa tí nípa oore ọ̀fẹ́ Ọlọ́run ó sì ti ń di gbajúgbajà náà nìyẹn. Ọpẹ́lọpẹ́ ẹ̀yin lè jìkà tí ò jẹ́ kí ẹ̀wù ó yẹ̀ Ọlọ́run ó nífẹ̀ẹ́ ẹ̀yin náà. Tòní rèé o, ẹni tí ó lè tiroo yóò ba ètè jẹ́. Ẹni tí ó lè tiroo yóò ba ètè jẹ́. Kí ló ń tà ń pè ní tiroo? Tiroo ni ọ̀kan nínú àwọn ọ̀ṣọ́ tí a fi ń ṣe ara lóge, ṣojú lóge nígbà ni kó tó di pé àwọn nǹkan ìgbàlódé dé tí àwọn obìnrin, àwọn ìyá wa tí wọ́n ń lò gẹ́gẹ́ bí ohun ẹwà lónìí. Ohun kejì ni pé tiroo tún jẹ́ oògùn fún ojú. A máa mú kí ojú kó rína kedere nígbà tí wọ́n bá lé tiroo. Gbogbo ìdọ̀tí tó wà nínú ojú tó bá di alẹ́ tàbí lọ́jọ́ kejì tí wọ́n bá ti fi omi fọ ojú tí wọ́n sì fi aṣọ nù, ojú wọn á rína kedere. Ẹni tí ó wà lé tiroo gẹ́gẹ́ bí a ti sọ, tiroo wúlò fún ẹwà ó sì tún wúlò fún ìlera ti ojú. Ẹ rí wípé àǹfààní yìí ó lágbára púpọ̀ púpọ̀. Ẹni tí ó wà lé tiroo, ẹ̀yin ẹ kíyèsí o, yóò mú tiroo bí ìgbálẹ̀ báyìí ni yóò ṣe báyìí. Ẹ rí wípé dandan ni kí irú ẹni bẹ́ẹ̀ kó ṣe kí ni o, kó bètè jẹ́. Nígbà tí ó bá tún létí mìíràn yóò ṣe báyìí. Ṣùgbọ́n nígbà tó bá lé tiroo yìí tán, ojú rẹ̀ ó wà dúró dáadáa. Gbogbo kòkòrò àti ìdọ̀tí tó tún wà nínú ojú yóò tún yọ kúrò. Ẹ wo àǹfààní tó wà ńbẹ̀. A lè lo òwe yìí nígbà tí a bá rí ẹni tí ó ń gbìyànjú tó sì ń làkàkà láti mókè. Bóyá àárẹ̀ fẹ́ mú, a lè sọ fún un wípé ẹni tí ó lè tiroo dandan ni kó mọ̀ bètè jẹ́ o. A sì lè lò ó fún ẹni tí a rí wípé kò tiẹ̀ fẹ́ kàn ṣe, kò fẹ́ ṣẹ́ ṣe, kò lókooro, kò lọ́kàn yẹ̀, ó sì fẹ́ dáa. Òun náà fẹ́ jẹ̀gbádùn, ó sì fẹ́ lálàáfíà, ó fẹ́ tẹ̀síwájú, ó sì fẹ́ mókè. Òun náà tiẹ̀ fẹ́ lẹ́nu láwùjọ, ó sì fẹ́ yan orí àpèsìn. Ẹ wí fúnrú ẹni bẹ́ẹ̀ pé a kì í múṣẹ́ jẹ, ká múṣẹ́ jẹ o. Ẹni tí ó lè tiroo dandan ni kó kọ́kọ́ bètè jẹ́. Ìléru gbọ́dọ̀ fún sungi. A gbọ́dọ̀ gbìyànjú ká sì làágùn, ká lo ọgbọ́n, ká lo òye, ká lo agbára ká tó lè jẹ́ èèyàn. Ẹni tí ó lè tiroo dandan ni kó bètè jẹ́. Ire o.